òrìṣà tẹ́ wà yìí ǹjẹ́ wọ́n máa ń kọ́ ni àbí èèyàn kàn máa ń mọ̀ fún ara ẹ̀ ìṣe tí èèyàn ṣe máa fi jẹ́ arẹmọ fún yàn. Èmi ní ti tèmi wọ́n bí mi ní ìdí ẹ̀ ni mo dẹ̀ tún kọ́ ẹ̀kọ́ lọ́wọ́ àwọn bàbá tó bí mi. Ó mẹ́ta dàda kan ọmọ Ọ̀ṣun Fúnkẹ́ ọlọ́jà àrùndéjì ta ọbalẹ́sọ àṣẹ bàbá kò pẹ́ lórí àpèrè o kò pẹ́ kò mọ̀ ọmọdọ́jà mi báyìí o kò pẹ́ kò pọ̀n wá pẹ́pẹ́pẹ́ torí ẹsẹ̀ wọn náà làwa náà ń tọ̀ ló yẹ ká sì ṣe. ẹ ṣeun ǹjẹ́ ẹ lè sọ fún wa nínú ìrìn àjò òrìṣà tí ẹ wà yìí ǹjẹ́ ẹ lè sọ fún wa àwọn ìrírí yín díẹ̀ táwọn èèyàn kàn lè fi kẹ́kọ̀ọ́ látara yín. ṣe rí tí òrìṣà tó bá ń pèèyàn kéèyàn fi inú kan kó fi jókòó síbẹ̀ kẹ́dẹ̀ má fi lu jìbìtì torí àwọn olóòṣà tó ń lu jìbìtì ló pọ̀ jù. wọ́n bá rọ̀sùn wọn ní olóòṣà ni wọ́n rí gbogbo wáìtì tí gbogbo wa ń wọ̀ kò jẹ́ ká mọ olóòṣà. àwọn míì báyìí bóyá wọ́n jẹ́sẹ́ fún wọn pé kán lọ bọ òrìṣà tá a bá máa rí láàrin oṣù kan ti máa sọ̀rọ̀ àwọn odò olóòṣà. àwọn yàdẹ̀sà ti ń sòòṣà báyìí àwọn oníbí apàdọ̀ ti sọ̀rọ̀ àwọn odò olóòṣà tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ tí ò rí bẹ́ẹ̀ gbogbo èèyàn lòrìṣà ń yọjú sí ṣùgbọ́n òrìṣà tó yọjú sí ẹ ó yẹ kó tọ adífálà yẹn lọ pé ẹjọ́ ẹ túmọ̀ ẹ̀ fún wa ṣé ká lọ bọ́ ni àbí a fẹ́ jókòó tì àwọn míì ò béèrè mọ́ o wọ́n kàn ń jókòó tì ni o ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ olóòṣà míì máa ń ṣẹ̀ṣẹ̀ gbé. ìyá wa ǹjẹ́ a lè sọ pé bí a ń torí pé wọ́n rí i pé ibẹ̀ dùn ni wọ́n ṣe fẹ́ lọ jókòó tì ní pẹ̀lú bóyá ojú kòkòrò ni àbí báwo kí lẹ lè sọ pé ó fa ìdí tí àwọn èèyàn tí wọ́n kàn máa ní kí wọ́n lọ bọ òrìṣà tó máa jókòó tì ǹjẹ́ lè sọ ìdí fún wa. bẹ́ẹ̀ni àwọn míì wọ́n máa jíṣẹ́ fún wọn pé kán lọ bọ òrìṣà wọ́n á jókòó tì wọ́n rò pé bóyá bẹ́ẹ̀ náà ni òrìṣà yìí jókòó tì bẹ́ẹ̀ ló ṣe rí kò rí bẹ́ẹ̀ ẹni tí wọ́n bá bí ìdílé ẹ̀ kò lè jókòó tì torí kò lè mọ ìtumọ̀ ẹ̀ ẹ máa rí sí àwọn ọlọ́sùn ló wà ń gbòòrò nísìn kò ṣe gbogbo ọlọ́sùn tẹ rí ní gbòòrò yẹn ló jẹ́ ọlọ́sùn gidi Ọ̀ṣun wù mí ó pọ̀ nù wọn pé á wù mí yẹ kémi náà lọ kùn kòkò lọ́jà náà ló jẹ́ kán máa fi lu jìbìtì àṣírí wọn dẹ̀ máa ń tú ni ẹ tó bá ti ń fi òòṣà Ọbàtálá kò ní kán fi tọrọ owó a máa rá àwọn míì ó pọ̀ báyìí ní gbòòrò nísìn tán fi òrìṣà Ọbàtálá tó fi tọrọ owó káàkiri títì jẹ́jẹ́ lórìṣà wà wọ́n ní ojú pépé bí ẹni tí ò rí ni rí alápàtà ọkùnrin asánran méegun òrìṣà ńlá jẹ́ òrìṣà tí ó kì í bínú tó wá fẹ́ bínú ó máa ń bínú sódì ni òrìṣà onítọ́wọ́ mi bàjẹ́ mi ìdẹ̀ ní jẹ́wọ́ òrìṣà. Oye ìyá wa ẹ jọ̀ọ́ kí ni àwọn ipa tí ìlànà òrìṣà yìí tí ó ti kó nínú ìgbésí ayé yín ìyá wa ní ṣókí amọ̀pẹ́ ti sọ̀rọ̀ nípa ẹ̀ náà díẹ̀ ẹ tún bá wa sọ. òrìṣà Ọbàtálá ó kópa ńlá nínú ayé mi torí mo stubborn mo jẹ́ nìkan tó stubborn gan tí mi kì í gbọ́ tí mi kì í gbà ṣùgbọ́n ìgbà tí mo ti jókòó tì inú mi rọ̀ mo múlé ayé kékeré pé àṣà ayé dùn báyìí gbogbo inú líle mo pátì mo gbọ́rọ̀ sóríṣà lẹ́nu tí n bá fẹ́ jáde tó bá kàn sí mi létí pé má lọ ibì kankan mi kì í lọ o torí ẹni tó òrìṣà bá kàn sí létí pé kó má jáde tó bá jáde á rí nǹkan tí ò yẹ kó rí ẹlòmíì máa rí àrífìrí pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ṣùgbọ́n òrìṣà ẹ̀ tí ò bá fẹ́ fìyà jẹ á kàn sí pé má jáde tẹ́yìn ò bá ti jẹ̀wọ̀ ẹ tó bá ti jẹ̀wọ̀ dé òrìṣà ló máa rí pọ̀njú dé òrìṣà o tí ò fi òrìṣà lu jìbìtì ẹ tó bá ti fi lu jìbìtì máa rí pọ̀njú ni o èmi ò ní bá wọn rí pọ̀njú tèmi tọmọtọmọ. ṣé mo ayé ti dayé ọ̀làjú tí a dẹ̀ ti mọ̀ pé òrìṣà ìlànà òrìṣà yìí ó bá ọ̀làjú bá ń lẹ̀ ni báwo lẹ ṣe wá ń gbé ìgbésí ayé yín pẹ̀lú ayé ọ̀làjú tó wà yìí pẹ̀lú òrìṣà ìlànà òrìṣà tẹ́ wà yìí. ìlànà òrìṣà tèmi wà torí pé wọ́n bí mi sínú ẹ̀ ní pé mo ń sọ látara wọ́n bí mi sínú awo wọ́n tún bí mi sínú òrìṣà ni torí kan tó bí mi náà mo pẹ́nu ìyá mi èmi gan-an pè ní ọmọ pẹ́nu ìlànà òrìṣà yìí ó jẹ́ kéèyàn gba sùúrù kéèyàn dẹ̀ tún gbá ẹ̀kọ́ kéèyàn má bàa sí ilẹ̀ tẹ̀ àwọn àgbàlagbà máa ń pòwe pé kéèyàn sọ gígùn kó má bàa gungi aládìín òrìṣà Ọbàtálá téèyàn bá ṣètùtù ẹ̀ bó ṣe yẹ kó ṣe èèyàn máa rí èrè ń bẹ̀ àwọn míì máa pé olóòṣà làwọn wọn ò tọ̀nà bó ṣe yẹ kán tọ̀ ọ́ ló jẹ́ kí wọ́n máa rí ìparun èmi ò ní parun òrìṣà tèmi. àṣẹ àtẹ̀mí náà ṣe mọ̀ pé question ìbéèrè tá a béèrè yẹn ìlànà òrìṣà pẹ̀lú ayé ọ̀làjú tá a wà yìí
inú ilé yín la wà tí ó mọ́rin gidi báyìí ìyá wa. Ṣé mọ̀ pé ní àwọn èèyàn mi ojú wọn máa tì wọ́n àti jáde pé kán lè mọ̀ pé olórìṣà ni wọ́n. So èmi fẹ́ mọ̀ báwo ni ẹ ṣe ń ṣe tí ẹ fi rí pé bóyá òkè tí èèyàn bá ń jáde bí olórìṣà àwọn máa ní àwọn ilé ìwọ̀n ọmọ Ọlọ́run ni àbí ìdí kan. Báwo ló ṣe máa ń rí lára yín pẹ̀lú ayé ọ̀làjú tá a wà yìí àti ìlànà òrìṣà tẹ́ wà yìí? Òrìṣà èmi gan ti dòrìṣà o, torí pé kí ni mò ń jẹnu ayé òrìṣà. Tí n bá jáde tí ò bá sákun lọ́wọ́ mi, ara máa sọ mí, máa padà sílé, máa lọ lo àkún mi. Àkún wà lẹ́sẹ̀ mi, ó wà lọ́wọ́ mi. Àwa tí a ti ṣètùtù débi tó yẹ ká ṣe dé, a gbọ́dọ̀ dirun ni, a máa ń dé fìlà ni. Tó bá yẹ pé a máa ń dirun ni, màá to sẹ́sẹ́ fún sí gbogbo orí mi ni o. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe é torí pé kí ni a ti dóṣù sórí, a ti jẹ oyè débi tí oyè pín sí, kí òrìṣà ńlá kó gbà fún wa délẹ̀délẹ̀. Èmi ò tijú, mi gbọ́dọ̀ tijú òrìṣà orí mi o. Àwọn tó ń tijú òrìṣà orí wọn, àwọn náà mọ̀ o. Mi ò ní gbé òrìṣà orí mi, mi ní gbé pamọ́. Ẹ ṣeun ìyá wa. Ǹjẹ́ ẹ lè sọ fún wa nípa àwọn nǹkan tó jẹ́ èèwọ̀ òrìṣà Ọbàtálá fún àwọn èèyàn tó bá jẹ́ ọmọlẹ́yìn Ọbàtálá kan lè fi kẹ́kọ̀ọ́? Ó ti pẹ́ tá ti ń pariwo nípa ẹ̀wọ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà àwọn míì ń jẹ ẹ̀wọ̀ yẹn. Ọlọ́bàtálá ò gbọ́dọ̀ mu ẹmu. Ọlọ́bàtálá ò gbọ́dọ̀ jẹ ọbẹ̀ ewédú. Ọlọ́bàtálá ò gbọ́dọ̀ mu ògì bàbà. Nǹkan ẹ̀wọ̀ ni o. Nǹkan ẹ̀wọ̀ Ọbàtálá ni. Ọbàtálá lòdì sí i. Ọlọ́bàtálá ò gbọ́dọ̀ dáná tán kó bu oúnjẹ sínú abọ́ kó wá bu ọbẹ̀ lé lórí. Nǹkan ẹ̀wọ̀ ni. Ọlọ́bàtálá ò gbọ́dọ̀ gbóúnjẹ tó máa jẹ sórí chair tó fi ń jókòó. Nǹkan ẹ̀wọ̀ ni. Ẹ ṣeun ìyá wa. Ǹjẹ́ tí àwọn èèyàn bá ní wọ́n tọ̀ yín wá tí wọ́n níṣòro, ìlànà wo ni ẹ máa fi ń bá wọn wò bí ìṣòro wọn ṣe wà àti bí ẹ ṣe máa bá wọn tọ́ ìṣòro náà? Ìlànà wo lẹ máa ń tọ̀ yín wá? Èmi náà mo dá ẹ̀rìndínlógún tí màá fi bá wọn tọ̀nà sí i. Lọ́yẹ̀ pé lè tó yẹ kó kọ́kọ́ bọ òrìṣà ni. A máa sọ fún un pé ọ̀rọ̀ ẹ o, wàá bọ òrìṣà ni o. Tó bá ní báwo ló ṣe fẹ́ bọ́, a ṣàlàyé fún bó ṣe máa bọ́. Tó bá yẹ pé kò jẹ mọ́ pé bóyá kó bọ òrìṣà, bóyá kó ṣètùtù ni, a sọ fún un. Torí ìṣòro mi wà débi pé kéèyàn tó dá lóhùn gan, á kọ́kọ́ lọ ṣètùtù. Àní fúnra ara wa gbérù eléru. Tó bá ti ṣètùtù yẹn, àwa máa báṣẹ́ lọ fún un, á dẹ̀ dúpẹ́. Ẹ̀rìndínlógún ni ẹ máa ń lò láti fi béèrè ìbéèrè. Ǹjẹ́ ẹ lè sọ fún wa díẹ̀ nípa bí ẹ ṣe ń lo ẹ̀rìndínlógún yìí ní ṣókí? Ẹ̀rìndínlógún yẹn, obìnrin ló ń lò nínú Ifá. A máa ń dà á, tá a bá ti dà á ni a béèrè ìṣòro ẹ̀. Tó bá ti béèrè, a máa dà á. A sọ nǹkan tí ẹnìyẹn fẹ́. Nínú nǹkan tó bá sọ yẹn náà làwa náà máa ṣiṣẹ́ lé. Wọ́n lè ní kó lọ bọfá, wọ́n lè ní kó lọ bòrìṣà, wọ́n lè ní kó ṣètùtù. Tó bá ti ṣe, àdúrà náà ti gbà, kó ṣe pẹ̀lú inú kan. Ẹ ṣeun ìyá wa.